Lọjọ́ bi àǹtí mi ọmọ ìyá mi Àrínọlá Àyìnkẹ́ Alówólé Balikis ìyá Lia Mọ́mísí Lizan ìyàwó Adébáyọ̀ Rahman Uncle Raymond tèmi nìkan. Alígbàmù tèmi kẹ́kẹ́ mi. Ìwọ náà rí bẹ́ẹ̀. Nígbà ọdún ọdún kan ní fún wọn, máa lè sinmi, máa lè jáàbù, máa lè jáde àwọlé. Àmì nàìjíríà. Àyàn Gbọ́lá, àdúrà àti tẹ́lá nìmi, bísmìláì náà fẹ́ fún wọn. Bísmìláì Rahman Rahim. Iná àtẹni kàlíkà òsèrè ọ̀sẹ̀lẹ̀ lọ́gbọ̀n bí kan náà. Alágínà ṣe àlàkà ọ̀là pàtàkì. Kò sí wá sàdúrà fún wọn yìí. Ọlọ́run gbàdúrà rẹ̀ àti gbogbo ẹni tó bá bá ń sàdúrà báyìí. Àmì. O ṣeun. Gbogbo fífọ̀ mi báhùn orí àǹtí mi. Èmi yé jẹun. Ìmọ̀ ọbọ̀jọ́ òun gbà rẹ̀ ni. Alùgùnlẹ̀ lọ́dún ajẹ́ yí pé ìwo gbàwẹ́ títí ẹ lè láì wá rọ̀sù lè yínú orí mèdìmíìdì ló fi fẹ́ gbàwẹ́ títí. Orí mèdìmíìdì. Ẹni tó bá ti ṣe nǹkan tí ò ṣe ń torí tọ́lọ́run tà nábì láàyò rọ̀dù a nígbà. Àná tó bá wù yín àgbà tó bá wù yín máa gbà. Tọ́bọ́ tó lẹ́yìn bá ń bá rẹ̀ fún tó ń ṣàti gbà á àbùṣẹ́bùṣẹ́ nu. Àná ògùn mọ̀lẹ̀ torí tọ́lọ́run tà nábì mọ́. Tòjú ọlọ́run tà nábì mọ́lẹ́ nu rẹ̀ àbá kékeré. Náà. Ọmọ káná tí ìjìrá tù yín là láyé. Ẹ fi ìjìrá lẹ̀. Ẹ gbọ́n rẹ̀. Agbára lọ́dọ̀ àwọn ọmọ fẹ́ dì. Kò mọ̀ sá tí mi lè. Kò mọ̀ sí wọn lé wọ́n mọ̀ ṣètò kalẹ̀ lásán ni. Ọ̀dọ̀ orí àwọn kan láwọn ti lọ jẹun kì í mọ̀ ṣe pàǹtí mi gangan ládàá bá lè. Ẹ̀dà kò sí wàhálà. Sẹ́yìn dín iná àbá kékeré kí ni ń ṣe ọ́? Àwọn ọmọ làwọn aláwẹ̀ ń gbọ́ mi ni bá. Àwẹ̀ ń wọ̀ àbá kékeré ta ló bí ọ láwẹ̀ gbá. Àwẹ̀ tó ń gbà kì í ṣe fádídọ̀ kì í ṣe dandan. Àbá kékeré tó jẹ́ ń bẹ́nu lé. Ọya dìde kó jẹun. Àwọn ọmọ ìlà ìní jẹ́. Ìní jẹ́ báyé tí ń jẹ́ mídìmídì àbí. Mídìmídì ló fẹ́ jẹ torí mídìmídì ló wá fi ń fúnra rẹ lárẹ́gbà àwẹ̀ tó yẹ pé kèrèsè torí tọ́lọ́run tà nábì gba oúnjẹ náà mi kò jẹun àbá ìkéré. Tọ́nu wá wá jẹ́ tiẹ̀. Àbá ìkéré ogún oúnjẹ rẹ fún ewúrẹ́ jẹ torí mídìmídì. Ó lọ rí ìjẹ mídìmídì wọn ni tí ìgbẹ́ mo jẹ́. Yóò tu ọtí. Inú ẹ ṣe mí yóò tu ọtí torí mi ni mínì alábì ní english for you. Ìlẹ́jà ó fẹ́ jẹ mídìmídì yìí ní sẹ́ ìlẹ́gbà. Ìwà àti bàtà kájà ọgbẹ́ rẹ̀ yìí náà ni méjì bẹ́ẹ̀dì ó ń bẹ́ẹ̀dì àpá ò ní mídìmídì. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Wa alaykum salaam wa rahmatulahi wa barakatuh. Ẹjọ́ ta lẹ bèrè mi rojú yìí. Ẹ dákun Alájà Àyìnkẹ́ Alówólé Balikis tán sọjọ́ òbí lọ́jọ́ tòní àwọn làwa wá wà. Wọ́n wà ń travel wọ̀n sí Nàìjíríà. Lóòótọ́ a mọ̀ pé wọ́n wà ń travel àmọ́ nígbà tí wọ́n fi wà ní Nàìjíríà gbogbo ọjọ́ bẹ́ẹ̀ dé wọn báyìí làwa máa ń wá tá a sì wá sàdúrà fún wọn wọ́n sì máa ṣe gbogbo ètò kalẹ̀. Ẹ bọ̀ wọn ò ṣètò kankan kalẹ̀ fẹ́mi. Dákẹ́ mo miscalculate. Gbogbo ọjọ́ bẹ́ẹ̀ ni a máa ń gbẹ̀rẹ̀ fún wọn ni a ti gbàrẹ̀ fún wọn lọ́jọ́ tòní mo lọ́ọ́ di sínú báyìí. Ẹ ṣé nǹkan tẹ fẹ́ fi sínú ni ẹ̀yin ò kí ń ṣe problem ẹ wọlé wọn wọn bá mi sá fún yín. Má dira o! Má dira! Wó bá ikú pa á! Àǹtí ẹ̀jọ́ ẹ wá. Oh my God! Láwùjọ ọlọ́run sóúnjẹ tèmi nìkan ni àbí táwa méjèèjì. Oúnjẹ méjèèjì náà ni. Àdákẹ́ tí ta bá di léyìí tán ẹ tún gbé mi wá ni. Nílé wàyí ta bá ti jẹ́ báyìí ó kù tún dọ̀la. Wọ́n fẹ́ ṣe ní alájà yìí mà dá wa lálẹ́. Ayọ̀kùnlẹ̀ tí ẹ̀ṣọ́ mú orí bàwẹ̀ tá a gbà
agbada lenu o so agbada yi lana o wa so wa fun wa lo ja kekere be a ko fe nu analyze ba se gba won fun wa o agbake agbakan e wo e to ba se ni ko mo bi lo ni ah oh my god e ku joko o ah ha leku alaja o di se wa dada Kule ti Stella ma se bayi o sa ma like sa ma pariwo ah o se le fun omo yi ni bread meta o ti poju na o le ku ma jagbe ni ka gbe la gbe olo se mo le pariwo o le pariwo gbogbo to ba se le yin ayi bi o lowo ni bi o mu ma ra na ni wo bread yoyo kan is okay jare je ki komeji ni jare ah yoyo kan yen is okay Stella ara gbe la I don't know, say the call it a me, go difficult to die. Fuck it, oh, can't man. You give it to add you me. While I ain't in the format, you could leave me now. Oh, so, on your son in Berlin, you know, get on your son, girl. What did you get for me? Why? I didn't get on you. And Elia. Yeah! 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 Yeah